Bẹ́ẹ̀ ni mo kí wa nílẹ̀ káàárọ̀ oòjíire wípé a kú dédé àkókò yìí. Orúkọ oyè àwọn ọba wa nílẹ̀ Yorùbá la fẹ́ máa gbéyẹ̀wò fún tòní pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín Habeeb Saminu Òkèdìran. Ó ti yá, ẹ jẹ́ á lọ sórí rẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé bá ti mọ̀ wípé adébíyẹ̀yìn má sí àgbà ọ̀lẹ ni irú wọn ṣe. Bẹ́ẹ̀ ìlú ìwà kó má ní olórí. Lọ́wọ́ mi ń bí ni mo ti rí olórí aládé gbogbo. Ìyún Ọọ̀ni ti ìlú Ilé Ifẹ̀, Aláàfin ti ìlú Ọ̀yọ́, Aláké ni ọba ìlú Ẹ̀gbá ń jẹ́, Awùjalẹ̀ ní ti Ìjẹ̀bú, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Olúwo ní ti orílẹ̀ Ìwó, Olúwo ní tilẹ̀ Ìwó, Ṣọ̀ún ni ọba Ògbómọ̀ṣọ́ ń jẹ́, Òṣèmọ̀wé ni ọba Oǹdó, Àtaọ̀jà lọba Òṣogbo, Olúgbọ́n torílẹ̀ Igbọ́n, Déjì ń tàkúrẹ́, Ọ̀kẹ̀rẹ̀ lọba Ṣakí, Aṣẹ́yìn ti Ṣẹ́yìn, Alákétu ní Kétu, Tìmì ní ti Ẹdẹ, Ajírò ní ti Ìjẹ̀rò Èkìtì, Oníwèrè ní ti Ìwéré Ilé, Àkàrègbò ní ti Òde Rẹ́mọ, Akírè ní tìlú Ìkirè, Ọwá-òòyè ní ti Òkè Ìmẹ̀sí, Èwí lọba ìlú Adó, Ọba Lùfọ̀n ní ọba Ṣẹ̀pẹ̀tẹ̀rí, Ajoríwin ní ọba Ìràwọ̀, Onídọ̀fìà ní ti Ìdọ̀fìà, Onígbẹ̀tì lọba Ìgbẹ̀tì, Àkàrà lọba Bàdágìrì, Ògùnṣúà lọba ti Mọdákẹ́kẹ́, Ọwá lọba Ìgbàjọ, Onípara ní ọba Ìpara Rẹ́mọ, Akìrun lọba Ìkìrun ń jẹ́, Onídìrí ní ọba Ìdìrè, Alápòmù ní ọba tìlú Apòmù, Ṣàbígànná ní ti Ìgànná, Ẹlẹ́rìn ní ti Ẹ̀rìn Ilé, Olúfọ́n ní ti Ifọ́n, Aláyè lọba Ẹfọ̀n Alààyè, Ọlọ́ba Àgùn ní ti ọba Àgùn, Akínbíó lọba ìlú Ìlọ́rà, Olúfì lọba ìlú Gbọ̀ngán. Ǹjẹ́ ibi láti dáná dúró fún tòní? Lágbára lọ́wọ́ Ọlọ́run Aláwùrábí, màá máa mú eléyìí tó kù wá sí etí gbọ̀yìn. Ǹjẹ́ ẹ má dá mi dá, ẹ bá mi láìkì ẹ fi àwílé yín ránṣẹ́, kọ́mẹ́ǹtì lolóyìnbó ń pè é. Bẹ́ẹ̀ ẹ bá mi subscribe sí orí àkáǹtì mi yìí. Ẹ ṣeun ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ẹ ní róńgbé sọnù bí ó ṣe ibi ọmọ. Èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín Habeeb Saminu Òkèdìran. Ǹjẹ́ mò ń lọ wá, mò ń bọ̀ wá, gbogbo ara mo fi ń bọ̀. Ẹ ǹlẹ́ ń bẹ̀ un.